wá bá mi dúró tì wọ́n. Ẹ̀yin lẹ lè ṣe é. Ọlọ́run tí kọ́wọ́ ti ní tí kì í rẹ̀. Ó wù yín ni láti ṣerú dọba, ta ni ó bí ọ́? Àkókò ìṣelógo tiwa ti tó. Ayérayé o, jẹ́ kí ayé ó fi ara ire bà wá. Mo fẹ́ kẹ́ ẹ ṣílẹ̀kùn ayọ̀ fún wọn. Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ nu omijé wọn nù. Níwájú gbogbo àwọn ẹ̀dá tó ti gbomi lójú wọn láyé, iye àwọn tó gbomijé lójú àwọn ènìyàn wọ̀nyí, mo fẹ́ kán wá tọrọ lọ́wọ́ àwọn ènìyàn rẹ̀. Ayérayé o, ipò ògo tẹ máa ń gbé ẹ̀dá dé, tí ọ̀tá ẹ̀ fi máa ń bẹ̀bẹ̀ fún ẹ̀mí ara ẹ̀, ayérayé tì wá débẹ̀. Mo gbàdúrà fáwọn ènìyàn wọ̀nyí, Olúwa fọwọ́ agbára rẹ gbé wọn. Wọ́n béèrè àánú tí sì ní wọnú ògo ní kíákíá. Àánú tí mo ní dádé tí ìran bàbá ẹni ò lẹ́tọ̀ọ́ sí nínú ire. Ọlọ́run, bá mi ṣílẹ̀kùn ẹ̀ fún wọn. Wọ́n ràn ọ́ lọ́wọ́, Olúwa ràn wọ́n lọ́wọ́. Wọ́n ṣe fún Olúwa, ṣe fún wọn. Ayérayé o, ó yá, pájú ibi dà kúrò nínú ayé wọn. Wá kọjú ire sí wọn. Láti òní lọ, Ọlọ́run o, ogun àkóbá yẹn lórí ìránṣẹ́kùnrin yẹn, Ọlọ́run gbá wọlẹ̀ lónìí o. Alágbára tó ń sáré, ó máa tú ọ sí kòròfo ayé. Ó máa sọ ìrìn àjò ẹ di rádaràda. Ẹ̀dákẹ́dá bẹ́ẹ̀ kó sọ ẹ̀mí nù. Olúwa, ẹ ti gbọ́ ohun tí mo wí o. Jẹ́ kí ilẹ̀ tán wà yẹn ó gbà wọ́n nínú ire. Jẹ́ kí ilẹ̀ tán wà yẹn kó gbè wọ́n nínú ire. Orí ilẹ̀ tán wà yìí, Olúwa jẹ́ kó pé wọn. Ó yá, òjò ìyanu ayọ̀, èyí tí mú ní dìde nínú ọrọ̀ àìmàdí, Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí rọ̀ sórí ilẹ̀ wọn. Ayérayé, bá mi pọ̀n wọ́n wọnú ògo tuntun. Mo dẹ̀ dúpẹ́ torí pé ẹ ti ṣe o. Èyí tí mo wí lónìí káṣẹ Ọlọ́run gùn. Ọlọ́run, èmi náà nílò ìrànlọ́wọ́. Dìde wá ràn mí lọ́wọ́. Mo dẹ̀ dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Alágbára tó fi ikú wá mi yìí, ó fẹ́ kó gba ikú mi kù. Ògo ni forúkọ ńlá yín. Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Thank you, Father. Glory be to your holy name. Thank you, Daddy. God bless you, sir.